nǹkan méjì ni mo máa sọ, right? Wọ́n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho àti Ooni of Ife, right? Wípé number one is that at this point kí ni next step tí ó yẹ kí ilẹ̀ Yorùbá tó yẹ kó take, right? And kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn ọba yẹn gbé, because nǹkan tí Ooni of Ife sọ, right, it is right. Àwọn kan ní kíníkà àwọn ọba kan náà ń gbàbọ̀dé, àwọn ọba wo ló ń gbàbọ̀dé, ṣé lórí ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n mọ̀ sí àwọn bá ń bó lóṣèlú sí, Chief Sunday Igboho fúnra àwọn òbó lóṣèlú sí, so gbogbo yẹn kò ń sọ̀rọ̀ nínú nǹkan tó lórí nǹkan tó wà nílẹ̀ yìí, right? Òǹkálukú wọn right now, it's not all about ẹnìkan bó lóṣèlú sí, tani ìfẹ́ bó lóṣèlú sí ní ìgbò wọn àti Chief Sunday Igboho àti Ooni of Ife àti everybody. So ìyẹn bẹ́ẹ̀, so mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó wà láàrin àwọn méjèèjì yẹn náà, I mean nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yẹn, and Odùduwà Republic wípé Yorùbá fẹ́ yà lọ, I think ọ̀rọ̀ pé Odùduwà Republic yẹn ó dà pé ó ti rinlẹ̀, àwọn èèyàn ti fẹ́ máa gbà á jùjùjùjùjù, yeah, but ẹ jẹ́ wọn kọ́ address ọ̀rọ̀ Sunday Igboho àti Ooni of Ife yẹn, because mi fẹ́ kí fídíò igun jù. Chief Sunday Igboho wọ́n ní Ooni of Ife pé number one pé wọ́n ti ọ̀kọ́ pọ̀ ní Ifẹ̀ lóko, but since is wọ́n ti yanjú ẹ̀ Ooni of Ife láwọn ti forgive, wọ́n ti bẹ̀rẹ̀ wọn, but still the fact is that you see out of the abundance of the heart the mind speaketh. Inú nǹkan tẹ́ rí nǹkan tẹ́yìn bá wà mind èèyàn wọ́n lè yàn máa ń sọ tó bá dojú dùn. No harmless Nigerian citizen, ọmọ Nàìjíríà tí ò ní nǹkan ìsọ̀rọ̀ àwọn Sunday Igboho, ọmọ Nàìjíríà tí ò ní nǹkan kankan, tí ò lóògùn rìndọ̀rìndọ̀ tí ò fi já yẹn kankan, kò lè pàdé a armed AK-47 carrying military man, Nigerian military man lọ́nà. Tó wọ́n mọ̀ sọ fún pé orí rẹ̀ ti dàrú, orí yóò pé kíníkan àwọn kò kíníkan lọ́ba ń lé, kó nítorí pé ó jẹ́ Fúlàní àbí torí pé inú ń bí òun. No. Àrífín tó ti nǹkan tó bá ti wà, nǹkan tó wà lẹ́mìí òǹkálukú ní mọ̀ sí Tinubu ń bí. That is the point. Look, come on, there's nothing like ọ̀rọ̀ bínú ni. Look. Nǹkan tó bá ti wà mind èèyàn tẹ́lẹ̀ èèyàn máa ń sọ sí. That is why you have to be careful of whatever people say, and not better whatever people say when they are angry, because that is what they have always been wanting to say. That is the fact. Nǹkan tí wọ́n ti fẹ́ sọ ti pẹ́ tí wọ́n ti ní àǹfààní àti sọ yẹn náà sọ ń gbà náà bí wọn. So that is it, that's the fact. And ìgbà tí wọ́n wá níyan kíníkan Ooni of Ife gbàgbọ́ nínú tó Ooni of Ife náà ní ó dá ń gbà náà ẹ má bínú, òun ti forgive yín kí wọ́n carry on. Ṣé ẹ mọ̀ pé bọ́ bá ṣe wù yín ẹ ṣe ra yín nù? Wọ́n tó ní ká bílẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì. I don't know, ìgbà tá ní òkè ẹ̀ ń lé Fúlàní lọ ẹ̀ ń lé kíní kan lọ, Fúlàní mélòó lè fẹ́ lé? Because according to the reports, àwọn ọmọ Yorùbá kan náà wà láàrin mélòó nù àwọn Yorùbá náà lè fẹ́ lé. Look, we have to chase criminals away. Kì í ṣe Fúlàní lẹ́ẹ̀mọ́ sọ pé ẹ fẹ́ lé lọ or whatever, right? And ìyẹn number one. And alólórí náà alọ́ba àbí tábà lọ́ba sáà ní governors, right? Káwá ní òkè wọ́n ní àwọn yẹn wọ́n ní kí náà ti ń pè wọ́n láwọn deficiencies kan, ó láwọn nǹkan tó yẹ pé ó yẹ kán ti ṣe tipẹ́ tí wọ́n ò ṣe, right? And they ti point out fún wọn, right? Give them chance, let them step in and let's see whether they are going to correct their mistakes or not. That's why the idea iṣẹ́ wọn ti ń gbà nù. So tọ́ba ní dandan àsáni gbọ́ afẹ́fẹ́mọ̀ ìjọba wa fúnra wa ni, which ìtumọ̀ yẹn ó ní wípé àṣẹ gómìnà o kò ní ìtumọ̀ o, àṣẹ ọba o kò ní ìtumọ̀ o, àwa la fẹ́ máa darí ara wa, which that is the major. And ó ti ń fẹ́ máa jọ ọ̀rọ̀ Odùduwà Republic or Yorùbá ọ̀sà àyàlọ́ ni, because àwọn tí Sunday Igboho ní àwọn òwà kí Yorùbá yà lọ káwọn sáà lé àwọn Fúlàní tí ń pa àwọn yẹn ni. So wọ́n pé kí Fúlàní láwọn tí ń pa àwọn yẹn, the fact is that in tó sure ni, the fact is that bẹ́ẹ̀ ní dáṣe ní dáṣe, or else because ẹ lè wà everywhere all the time. Since tẹ́ lè fi wà everywhere all the time yẹn, àwọn activity yín kan ó wà tẹ́ ẹ mọ̀ ṣe tó yẹ pé àwọn míì tí wọ́n yé sára yín tán fẹ́ wulẹ̀ níṣẹ́ ibi kan tán fẹ́ ṣe tẹ́lẹ̀,
ìgbà yẹn làwọn ò lọ ọmọ for advantage yẹn ṣàwọn iṣẹ́ ibi tí wọ́n táwọn fẹ́ ṣe. For example Chief Sunday Igboho l'Ogun State tí Chief Sunday Igboho bá kúrò ń bẹ̀ àwọn ìwọ̀n ó lè dáhùn ó lè mọ̀ tẹ̀lé Haúsá gan ó lè mọ̀ tẹ̀lé Fúlàní gan àwọn ilé Yorùbá tó wà láàrin ibẹ̀ ẹni tó bá fẹ́ jalè ńbẹ̀ yóò wọ̀ bẹ̀ yóò jalè ní whereas jẹnijẹni Sunday Igboho tó wà lára ìlú ní jẹ́ káwọn yẹn náà lè tẹ́lẹ̀ put up good resistance. Only the involvement of the government nílò lè jẹ́ káwọn nǹkan yìí wá successful so that ẹ máa conduct ẹ máa gbé àwọn ìgbésẹ̀ yẹn kò fi ní jẹ́ pé agbẹ́kòtò ọ̀tá ẹ̀yin náà wá lọ ṣèṣì jìn sínú ẹ̀ díẹ̀ no làwọn tán jẹ́ èèyàn yín tó jẹ́ Yorùbá láwọn tẹ́ ń try láti protect yẹn ẹni wàhálà yín òfin ní wà wọn náà lọ́rùn. The fact is that ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ Fúlàní darandaran against Yorùbá no it is against the Yoruba people and criminals ọ̀daràn lọ̀daràn ń jẹ́ ajínigbé lajínigbé ń jẹ́ kidnapping ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nìyà ìjọ ní kidnapping bẹ̀rẹ̀ wọ́n ti ń jiyàn gẹ̀ǹbẹ̀ ní gbowó ní ìsìn wọ́n yìí ṣe Fúlàní èmi ní Benin èmi ní gbogbo south of course gbogbo alámọ̀ ń pọ̀ ọ̀rọ̀ mẹ́ǹdì náà àwọn Niger Delta Avengers and all these people tí wọ́n kidnap àwọn ìbò ń gbà yẹn káṣẹ̀ wà láwọn yẹn ti lọ. I'm talking about the normal regular kidnappings, right? You know, indigenous kidnapping, other indigenous seeking for ransom and all these things. Ó ti wà ní gbogbo south ní kí nìyẹn gbilẹ̀ sí jù ń gbà yẹn. And these people are just criminals. Now tó ti wà spread throughout the country, we know that they are being sponsored by politicians. We know they are being sponsored by politicians. And tó bá wo interview what's the name Seriki Fúlàní ọ̀ kí lórúkọ máa ń olórí àwọn Haúsá ìgangan tó ń da màálù pé ó ń gbà wọ̀nyí ó ń ṣe whatever yẹn. But mo wo interview máa yẹn lóun ti wà ní wọ́n ti wà ní ìlú gangan since the 1970s. Was it 1975 or 1976? So ẹni wọ́n ní ẹni bàbá yẹn lóun ti wà nílùú gangan. Kò jíyàn gbé 10 years, 20 years, 30 years. Like, I think even nǹkan tẹ̀wá ní wọ́n jíyàn gbé wọn ò jíyàn gbé ìyẹn kọ́ ní issue pé wọ́n ti pẹ́ bẹ́ẹ̀ omi ìgbé kan máa jíyàn gbé, right? But even tá máa jíyàn gbé nǹkan àwọn tí wọ́n jíyàn ká ní wọ́n ti wà jíyàn gbé ìyẹn tán jí gbé in the first 10 years tán jí gbé in the second 10 years tán ti wà ń bẹ̀ tán jí gbé in the third 10 because there hasn't kò tí sí what's the name kò tí sí any contradicting narrative wípé wọn ti pẹ̀ ń bẹ̀ tó bẹ́yẹn, right? According to what the man said. So for the first 30 years tán ti ń gbé bẹ́yẹn wọn àṣírò nǹkan bẹ́yẹn káwá ni wọ́n wá bẹ̀rẹ̀ in the next 10 years ibi tó yẹ ká ti mọ̀ nìyẹn pé no nǹkan mìíràn ló kick in bóyá àwọn kan náà lọ ń gbéṣẹ́ yẹn fún wọn ni o tán lọ ń yàn wọ́n ni o tẹ́ ẹ bá lé àwọn yìí wọn lọ tán àwọn tán rán wọn yẹn sì máa recruit another set of people. Ó dàbí ọ̀rọ̀ Boko Haram, they have sponsors. No matter how you catch Boko Haram members in Buhari fi ń release in ló fi ń sọ pé okay in ló fi ń disarm wọn tẹ́mi sọ pé okay come on recruit wọn or something like even though it could make sense, criminals are criminals, right? But nǹkan tí Buhari rí ni pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tó àwọn tán entice wọn pé wọ́n á máa join Boko Haram ò dáwọ́ dúró àwọn tán sponsor Boko Haram ò dáwọ́ dúró ìgbà tẹ́ ẹ bá káàchì ọmọ Haúsá tó gbé tán jẹ́ suicide bombers kálẹ̀ káàchì 1000 ní oṣù tẹ̀sí wọn mọ́lé oṣù tí ń bọ̀ tẹ́ mú 1000 tẹ̀sí wọn mọ́lé oṣù tí and the point is àwọn tán sponsor àwọn people most of them they are not Hausas from my analysis àwọn tán sponsor Boko Haram most of them are not from the northern part of the country. There are some politicians from other parts of the they are not actually from let me say they are not from the northeastern part of the country where these terrorisms are because some of them are in the north central. Most of them are from the south. And it's not about the south. Look, let's say things as it is. Let's say things as they are. So ìgbà tá a rí pé okay so back to ọ̀rọ̀ àwọn ọmọ tán recruit fún Boko Haram stuff ìgbà tán bá recruit wọn
nígbà yẹn for example ìjọba mú àwọn kan sìn wọ́n ká ẹ̀wọ̀n náà fẹ́ mọ tì wọ́n mọ́ wọ́n mú wọn tì wọ́n mọ́lé right wọ́n sentence wọn 7 years imprisonment ìgbà ẹ mú 1000 àwọn tán ṣe kínní wọ́n ṣe kí lórúkọ ẹ̀ wọ́n lọ recruit àwọn ọmọ 5000 sí ẹ tún mú 3000 náà àwọn 5000 yẹn ẹ tún sì wọ́n mọ́lé ó di kínní ó dọ̀ mọ́ yín 4000. The point is that there is a little one thing mistake kan tí northern Nigeria ti ṣe ó ní wípé kán base gbogbo nǹkan wọn lérí ẹ̀sìn they didn't educate their people wọn lè láwọn yẹn wọn lójú right àwọn nǹkan yẹn làwọn olóṣèlú burúkú tán fẹ́ ṣàbúrú fún wọn capitalize on ẹbí wọn dẹ̀ níyẹn ṣá so ìgbà táwọn náà rí pé kíni ti di wàhálà fáwọn wọ́n wá shortcut yẹn ni pé okay táwọn bá ní káwọn máa fi àwọn ọmọ ìjófin bó ṣe yẹ according to the law of the Federal Republic of Nigeria wọ́n ó fẹ́ ti àwọn ọmọ wọn mọ́lé tán no àwọn náà fi dọ́gbọ́n sí I'm not saying that is right but wọ́n ti wà cornered so option nǹkan méjì náà máa ní láti suffer for that it is either nǹkan méjì làwọn tán sponsor Boko Haram yẹn fẹ́ achieve o wọ́n á ní president will care about the lives of the people wọ́n ṣe fún Jonathan everybody ní ìgbà tó ṣe ìdání kan wọ́n lò ní sponsor Boko Haram and àwọn èèyàn kan believe it right wọ́n wípé kíní kan kò kí à ń pa àwọn èèyàn kò lè protect àwọn Nigerians ìyẹn bẹ́ẹ̀ tó bá tó wá ń protect Nigerians tó bá ń kó àwọn ọmọ yẹn sẹ́wọ̀n wọ́n á máa fi campaign against against àwọn Haúsá wọ́n ní àwọn èèyàn yín náà ni wọ́n ń ká àwọn ọmọ yín sátìmọ́lé ìyẹn ò kàn wá o wàhálà tó bá dé bá wọn náà tí wàhálà Haúsá wàhálà Fúlàní ni right but the point is that I want us to see these things for what it is òṣèlú ń gbogbo kínní in fact Yorùbá ò tiẹ̀ now gbà tí kínní ìwà jẹ́ bẹ́ẹ̀ tá a ti mọ̀ pé yes àwọn ọ̀daràn náà ń ṣe kínní àwọn ajínigbé ni ajínigbé can be of any tribe even though àwọn Fúlàní darandaran náà lè ní àwọn àṣejù tí wọ́n náà lọ́wọ́ but ajínigbé can be of any tribe right tó bá jẹ́ pé Fúlàní lè fẹ́ lé ẹ mọ̀ lọ ní oko wọn ẹ mọ̀ lé wọn ìgbà tẹ́ bá lé Fúlàní lọ tán àwọn ajínigbé tí èsè Fúlàní tí wọ́n sì dáràn ó kú bẹ́ẹ̀ sí fẹ́ lé wọn ó kú bẹ́ẹ̀ sí fẹ́ lé wọn ó kú intelligence reports and everything tẹ́ fẹ́ lé wọn àwọn ìjọba tẹ́ fẹ́ join hands with náà lè máa padà join hands with tẹ́ bá ní ẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ẹ̀ tí ọkọ̀ lé Fúlàní lọ́nà wọ́n ti yẹn ìbàjẹ́ ní o kìnìkan o ìlú ọ̀dà o tó bá yẹ pé tọ̀rọ̀ ìlú ọ̀dà ni so when it comes to the security tó bá yẹ pé tọ̀rọ̀ security yìí òun la fẹ́ sọ tọ̀rọ̀ security o òun la fẹ́ sọ a sì need láti jẹ́ kí àwọn tó ń jẹ́ state governors yìí kan come in so that ó máa fi wà successful why because kára Haúsá Fúlàní ní jíyàn gbé o Haúsá Fúlàní ní nǹkan kan ní jíyàn gbé because Haúsá Fúlàní ò lè ríyàn máa jí gbé successfully and easily without the involvement of àwọn tó ń jẹ́ Yorùbá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní náà ti pẹ́ ńlẹ̀ Yorùbá still náà but àwùjọ wọn máa give wọn off bó ni Yorùbá ó ṣe máa wọlé sáàrin agbègbè tó yẹ pé báyà Fúlàní ló pọ̀ ńbẹ̀ àbí street tó bá yẹ pé Fúlàní ló pọ̀ ńbẹ̀ bó ni Yorùbá ó ṣe máa wọ ọbẹ̀ tí ò ní jáde tí yóò àmọ́ di pé kí ni no. For it to be successful yóò ní àwọn Yorùbá kan náà in support of them tẹ́ bá lé Fúlàní lọ tán ilẹ̀ ti fẹ́ sàwọn ti Yorùbá so let's tackle crime as a whole not ẹjẹ́ tackle crime yẹn lódìdí ìyẹn bẹ́ẹ̀ so tá a bá ń sọ̀rọ̀ pé okay wọ́n yan Yorùbá jẹ in Nigeria ìyẹn ọ̀rọ̀ Oòduà Republic mo fẹ́ sọ yìí o so before kí n tó lọ bẹ̀ mo dẹ̀ ti sọ nínú fídíò kan tí màá fi link ẹ̀ sínú what's the name yìí ni wípé tí Sunday Igboho bá kọ̀ tí wọn ò bá jẹ́ káwọn governors and obas and the presidents kan take over issue yìí nínú struggle mistake ò lè má wáyé o mistake àkọ́kọ́ ló ti wáyé yìí o clash àwọn àtọ̀ní ọ̀nà ìfẹ́ tọrọ wọn ti takora wọn yìí
nínú struggle mistake ò ní mọ́ wáyé, mistake mi ò ṣì wáyé, kò ń ṣépè, kò ń ṣe bad wish, no, it is normal. When OPC was doing their thing in Lagos, of course there are some collateral damage and casualties too. During the NSAS, there are some casualties too. In any struggle, whether peaceful protest, whether a violent one, it doesn't have to be war. Mistake máa wà. Ìmí lè jẹ́ bóyá ìtakàngbọ̀n ọ̀rọ̀ ẹnu láàrin olórí àti ọmọ ẹ̀yìn, right? But mistakes máa ń wà, failure máa ń wà in any struggle, right? Àwọn èèyàn tó bá jẹ́ ẹni bí ẹni tó bá yẹ kí wọ́n back èèyàn up yẹn, àwọn náà máa back èèyàn up so that struggle yẹn ò ní pín síbẹ̀. So gbogbo àwọn èèyàn tẹ́ bá ti yẹn wọn sọnù, tẹ́ bá ti gbẹ́nu wọn sọ̀hún, most especially these governors. Ẹ lè rò pé àwọn kan ní control ọlọ́pàá, àwọn kan ní they are controlling the resources of the state and they are controlling a lot of the organization of the state and even the structure of these states as a whole. So tẹ́ ẹ bá ní kíní kan ẹ fẹ́ yọ wọ́n sẹ́yìn, wọ́n padà jàre yín o nígbà táwọn mistakes of these struggles bá dé. Kò sí struggle, mo sì tún sọ, kò sí struggle tí mistake òkè ń wáyé bírú ìtakàngbọ̀n ọ̀rọ̀ ẹni tó wà láàrin tó ṣẹlẹ̀ láàrin Sunday Igboho àti Ooni of Ife. Kò sígbà tí clash òkè ń wáyé, kò sígbà tí mistake, kò sígbà tí failures òkè ń wáyé. Àwọn èèyàn tó bá jẹ́ èèyàn ńlá tán bá wà lẹ́yìn èèyàn nínú struggle yẹn, àwọn ní wọn ní jẹ́ kí struggle yẹn kó dúró. Or else tí another mistake mi bá tún wáyé, tí bigger mistake mi bá wáyé, tí ó dẹ̀ tóbi to the extent that because àwọn mistake kan máa wà tó yẹ pé even gbogbo àwọn aláàmì dẹ̀ sọ pé àwọn aláàmì lẹ́yìn kọ́lá rí Buhari kíní kankan, àwọn mistake kan máa wà tó máa wáyé tó yẹ pé even Aláàfin gan ò ní lè back yín openly o, Aláàfin gan ò ní lè jáde pé a wà lẹ́yìn rẹ̀. Okay, look for example wẹ́n àwọn kan ṣẹlẹ̀ níbi kan sìn ẹláwọn Yorùbá lẹ́yìn protect ó wá nǹkan kan wá wà tó wáyé pé exclusively ó kàn ṣe èsì bóyá àwọn ọmọ Yorùbá kankan, bóyá ọ̀nà kan, bóyá wọ́n pa ní ọ̀rọ̀ àbí wọ́n kàn lọ́rọ̀ yẹn somehow tó yẹ pé wọ́n wá rí lọ tó jẹ́ pé ẹni tí ó bá fẹ́ wọ́n sọ̀n lẹ́nu gan ò ní lè takò. Gbogbo alámọ̀ how things run in the media and how things run in politics. Bó ṣe bí nǹkan ṣe ń lọ sí tó yẹ pé kò sẹ́ni tó lè criticize yín táyé ò ní dẹnu bò pé lágbájá èèyàn burúkú ni. Àwọn nǹkan kan wà tó yẹ pé ó máa ṣẹlẹ̀ tó yẹ pé kò sẹ́ni tó máa support yín táyé ò ní bú o. Àwọn governors yìí náà máa wà lẹ́yìn yín so that ẹ máa fi lè continue struggle yẹn unless tẹ bá ní another objective lókù. So tó bá yẹ pé tí Yorùbá lẹ́yìn jà fún lóòótọ́ yóò dáa kí kẹ́ẹ̀jìbùrẹ́ o ní number 1. Ẹlẹ́ẹ̀kejì ẹni lórí ọ̀rọ̀ Oòduà Republic dé. Yorùbá ò ní di Oòduà Republic. Yes. Ní ìdí kankan. In fact Oòduà Republic gan èpè ni tí ò yẹ ká fà lera wa lójú. Yes. And why? That's of me. Ever since in the history of Yorùbá, because taba ní Oòduà Republic wa àwọn wo ni ọmọ control wa báwọn Yorùbá ẹgbẹ́ wa ni. And it is going to be absolute power. Àwọn governors wa ta ń sọ yìí náà lóòótọ́ ó jẹ́ pé mo ní ká cooperate pẹ̀lú wọn, right, lórí ọ̀rọ̀ security issues yìí, but the point is that we know they are not perfect, right. Àwọn ìwà burúkú kan sì wà lọ́wọ́ wọn náà láwọn olóṣèlú wa yẹn, a lot of ìwà burúkú ló pọ̀ sí wọn, ló pọ̀ jàǹtìrẹrẹ sí wọn lọ́wọ́. Bí wà burúkú ọwọ́ wọn ṣe wá pọ̀ tó yìí, ṣé ẹ rò pé irú for example ṣé ẹ rò pé Àbújá náà ti lọ mọ́ ń gbowó náà ti lọ mọ́ ń sífìlà mọ́ wá bá ti mọ́ gba federal allocation and whatever, which tí ò lè dá tó yẹ kán restructure Nigeria so that each state and each region will be able to manage their own resources, but which is good, right. But tá bá ní Oòduà Republic yẹn, I can tell you that àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n máa ní ìkápá, especially the likes of Tinubu in the southwest,
láti kó Oòduà Republic yẹn papamọ́ra, and everything will be under their control. I'm telling you. If tílẹ̀ Yorùbá still under Nigeria, I'm telling you, APC under the leadership of Tinubu would have taken over all the southwest, and that would have been catastrophic for the common people. Because kò sí ìjọba APC kankan tó kolẹ̀ except in tó bá lo 4 years. Yes, bóyá tó bá lo 4 years, tó kàn lo 4 years lásán. Tí o lo second term, kò sí ìjọba APC kankan tó lo 4 years tó benefit mẹ̀kúnnù láyé, kò sí. The point is that these people are elites, and they are chronic elites who don't want the growth of the poor people, and they don't want the growth of the average man, or average Nigerians, or average Yoruba man. Ọ̀tọ̀ ni pé wọ́n wá billions ojú kòkòrò yìí. Àwọn PDP lójú kòkòrò, I can tell you, these conservatives, a lot of them wọ́n lójú kòkòrò bá wọn nìka. Tẹ́yìn aráàlú tẹ́ bá wọ́nà kan tẹ́ bá wà ṣe àwọn nǹkan kankan tó bá yẹ pé àwọn kéékèèké kan wà tó yẹ pé wọ́n lè bá yín ṣe tó yẹ pé nǹkan yẹn máa fi wúlò fáráàlú, yes they will, but ẹ mọ àfíàjẹ mọ́ fìyàyó. Exactly, that is what the progressives are. Ẹ wo ẹ̀yin wọ̀rọ̀ LAUTECH during the time of Ajimobi, 4 years in Ajimobi and Aregbe in Oyo State, right? Look at the workers. Exactly. And if anybody don't know, let me tell you, the APC governors, most of them, they nurture thugs more. Once a man say people are working in, láyé àwọn Ajimobi, kí lẹ rò pé ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí time Ajimobi fi wà peaceful in the first 4 years, ṣé mọ̀? Okay, tẹ́ ẹ bá máa sọ fún yín. Ajimobi kó gbogbo àwọn tó máa ń dàlú l'Ọ̀yọ́ State pátá, ó kó gbogbo wọn sábẹ́. Ó wá ń fi owó òfin fọ́ǹdì wọn. Owó gbogbo àwọn tá lè máa dàlú pátá, gbogbo wọn ló fún lówó. Auxiliary nìkan ló ta kú tí ó gbà mọ́ lọ. Even though kété bá auxiliary náà kété pé bóyá àlàáfíà ló náà fẹ́ débẹ̀. Probably because he's working for Seyi Makinde or something, or working for some other candidates. Tí o dẹ̀ tẹ́lẹ̀ dẹ̀ pé bóyá bribe àwọn Ajimobi kò bá lọ, right? Ajimobi calmed those gbogbo àwọn Chief Sunday Igboho yìí tí wọ́n ní àwọn òsè APC rí àwọn òsè kẹ́nìkan láyé Ajimobi fa gbogbo wọn mọ́ra o. Gbogbo wọn Ajimobi fa mọ́ra. Gbogbo wọn Ajimobi fa mọ́ra. So look, all these governors in Wabalali, absolute power, kò ṣeé fi trust Yorùbá kankan. Àwọn Awólọ́wọ̀ tán ṣe dáadáa láyé ìgbà tiwọn torí pé wọ́n absolute power ni. Àìní absolute power yẹn gan ìkẹ́ ló jẹ́ fún wọn. Iná fi lè fọwọ́ ara wọn bà nǹkan tán ṣe jẹ́. Look at Ajimobi now. In his first 4 years, look, maybe because I'm an Oyo State indigenous or something, and I'm able to. Ọlọ́run fún mi láǹfààní àti rí a lot of things nípa àjọba Ajimobi. The first 4 years and the second 4 years. No. These people don't wish people well. The first 4 years, he did so well, paying salaries, doing infrastructures, doing this, doing that. But tó dọ̀rùn ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀kejì, agbára méjì ló ní lọ́dún kẹrin ẹlẹ́ẹ̀kejì ni pé number 1, tí security bá máa dilapidate wá fún ìlú wa, ó kó security state tán, ó kó tán ọlọ́run dẹ̀ fún sí. Oríṣi ẹ̀ náà pé náà, you know that. But the point is that he was able to do that, right? Ó kó security yẹn tán. So, ó dẹ̀ kó politics Ọ̀yọ́ State tán. APC was the strong between 2015 and 2019. APC was the strongest political party to have ever lived, at least for as long as I've ever known. In the last over almost 30 years. APC is the strongest political party between the year 2015 to 2019. Strongest political party to have ever lived for 4 years. Too strong the pa. Tí o bá ń ṣe àwọn alámìsì nǹkan kan ya kúrò, wọn bá ti máa fail in 2019. Ó kó gbogbo political power state ó kó sọ́wọ́. Gbogbo ibi tó ti wá kàn jàn ẹni pé ó fẹ́ kó gbogbo political power party, wọ́n fẹ́ kó yàn náà dàsàpọ̀ ara rẹ̀. No, things are gradual. So ìyẹn ló fa issue fún, right? So since tó ti ní absolute power of everything yẹn, go and look at what he was able to do.
kò rí nǹkan kan sí. Second 4 years ńlá dáadáa. Health sector with manipulating the academic sector, the every gbogbo even law and order that we know them for. Káwọn èèyàn mẹ́ta jẹ̀sẹ̀ gbé títì everybody kàn pàtẹ́ sẹ́gbẹ́ títì bó ṣe wù ú. Kí náà ti ń pè even the security gan ibi àwọn alámẹ̀sìn náà lọ ń ṣe mítìnì ní lọ ṣe mítìnì lókè àdó àwọn àjùmọ̀bí náà lọ ń rán tọ́ọ̀gì pé kí wọ́n lọ dábẹ̀. Ìyẹn àjùmọ̀bí wa ní ìlú tọ́ọ̀gì ta ní èsì kìíní. Look, absolute power corrupts Yoruba people more. Kì í ṣe ní ló ṣe bẹ̀rẹ̀ ó ṣe ẹ̀lẹ̀ sáwọn arẹgbẹ́ ó ṣẹlẹ̀ sáwọn kankan even nígbà láéláé ẹ lọ wo lórí Yorùbá kankan tó bá ní absolute power tí power rẹ̀ bá pọ̀ gan tí yóò sẹ́ni tó lè challenge ẹ̀ ìṣekúṣe wọn máa ń padà sí wọ́n dẹ̀nà mú sí. Ìbà Olúyọ̀lé yes ìbà Olúyọ̀lé yẹn tó bá ń mọ̀tàn Olúyọ̀lé dáadáa ó ní absolute power kó tó jẹ baálẹ̀ time tó yẹ kó jẹ baálẹ̀ ti pẹ́ ìgbọ̀ kó jẹ́ ó make sure kó òun yọ ẹsẹ̀ gbogbo àwọn tán lè challenge òun tó ń bá di baálẹ̀ Ìbàdàn tó ń bá di Olúbàdàn gbà yẹn ó make sure kó òun yọ ẹsẹ̀ wọn gbogbo wọn ní já sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó make sure kó òun bá tiwọn jẹ́ tán hàn kó tó wá dórí àpè gbàtó dórí àpè tán ó jayé bí wùrí ó gbọ́dọ̀ dé fìlà àrán gbòòrò Ìbàdàn. ó gbé inú oko rẹ̀ wọ́n kà lánú oko rẹ̀ wọ́n gbé láàrin ọjà tí wọ́n bá ti gbé sí wọn wájú dandan ni ó gbọ́dọ̀ dáwó lẹ́yìn. They became tyrants. Look, èmi ò mọ̀ mi mọ̀ nípa other tribes or whatever. Like I've seen some tribes that absolute power don't really corrupt them. Even though I don't believe okay, human beings generally absolute power corrupts us, but I've seen some tribes that I've seen absolute power with them, and it corrupts them, but not as the Yoruba people, right? Yoruba people are smart. We are everything. We are, we are witty. We are very politically intelligent. But when it comes to absolute power, we use it till it destroys us. So, Oòduà Republic, tẹ́bálò Oòduà Republic, ìdí kan wọn ẹnìkan ni ó máa control ẹ̀. Ẹnìkan náà ni ó máa àwọn kan péré, which are most probably the progressives. Wọ́n máa control ẹ̀, and they will not be challengeable. And when they are not challengeable, wọn ní any reason kankan láti ṣe dáadáa fáráàlú láti wojú rí aráàlú. Dáadáa tán bá fẹ́ ṣe tó bá kàn wọ́n nú láti fẹ́ ṣe pé well yóò sì tún wá fọ́lọ́run bàbá ṣe náà kò sí bí aláya yín fẹ́ ṣe ẹ̀nà kàn lè ṣe fún yín. Why? Because they know how to use power, they know how to use violence, they know how to use skills, they know how to use propaganda. So, I think I buttressed a lot of points. Hope you can get the point. So let's hand over things to the governor, right? Let's get Nigeria. Get Nigeria restructured. Kó lè fẹ́ bọ̀ Yorùbá o. Ẹ̀dẹ̀ lè fẹ́ Yorùbá o. Oòduà Republic yìí ò sí pàápàá. Ó ti táwọn Yorùbá kan. Wọ́n á ní gíníkan lé Fúlàní lọ. Oòduà Republic kan lé Fúlàní lọ nílẹ̀ bàbá. Ọ̀pọ̀lọpọ̀ especially àwọn Yorùbá in diaspora, àwọn Yorùbá tó wà lábroad yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn náà pọ̀ nù kíní Oòduà Republic ìbò nìyẹn jù kí Fúlàní ó pọ̀ nílẹ̀ ilé bàbá àwọn kíníkan. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ níwèé tẹ́ ẹ fi wòlú èbù. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé gbogbo yín o. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní you are illegal, a lot of you are illegal immigrants. Tourist visa lẹ́ bá wọlé kẹ́ lóṣù mẹ́ta kẹ́ pọ́n lù lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kọ́ ẹ̀yin lẹ́wà sọ pé kẹ́kẹ́ ilé bàbá yín rèé. Yorùbá ò tiẹ̀ sí inú ẹ̀yà tó lè mọ sọ pé àwọn ò fẹ́ rí ẹ̀yà kan. No. Ẹni tó bá jẹ́ criminal ẹ lé. Tó bá yẹ kẹ́ ẹ tì mẹ́wọ̀n. Right? But creating a threat for one character, no. Ẹ lọ wọnú tán Yorùbá. Hatred for tribe ò tí ì gbé Yorùbá dé ibi kankan. Táwọn nípa àwọn ẹ̀kọ́ fẹ̀mọ́ sí kíníkan Àfọ̀njá tó kó Fúlàní mọ́ra irọ́ ni. Àfọ̀njá tó kó Fúlàní mọ́ra kọ́ lójú wọn gbà lọ́rin o. Ọ̀tẹ̀ àárín àwọn Yorùbá gangan lójú wọn gbà lọ́rin. Why? Because tí o bá sí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láàrin àwọn Haúlẹ̀ Àfọ̀njá nǹkan whatever the likes of àwọn kẹ́nà ti ń pè likes of àwọn Alimi or Muhammadu Sanusi or whatever yẹn wọn lè rí nǹkan kan kẹ́nà ti ń pè
kí lórúkọ ọmọ Álímì yìí ti jẹ́ Abdulsalam, right? So ẹ̀rọ àwọn Abdulsalam yẹn wọn ní máa ní kí náà ti ń pè, wọn ní máa ní liver, wọn ní máa ní chance, right? But the fact is that without that no, ẹ̀yin náà ẹ̀yin ti ẹ̀wò gan, ẹ̀yin burúgbà tí gbogbo control ẹ̀ Yorùbá wà under Ọ̀yọ́, wọn bá ní power Ìbàdàn náà, wọn bá ní power Ìbàdàn, wọn bá ní power àwọn Ìgbà, ìgbà tí táwọn Ọ̀yọ́ yẹn báyà tán bẹ̀rẹ̀ sí ní misbehave láyé èmi láyé àwọn ọlẹ̀ ní èmi láyé àwọn táwọn Aláàfin kan fẹ́ máa go into all these things, right? máa ṣe another video about this. Why táwọn ìtàn yẹn àtàwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ńgbà yẹn tó fi ń wà lára nǹkan tó yẹ pé ó ń reshape tàdé lè pick ọgbọ́n àti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ in our political condition and our political faith right now. So, well, I'll be ending this video right now. The koko of this video, let me list them again. Chief Sunday Igboho should let the governors, kan jẹ́ káwọn governor àti president àtàwọn gangan kan jọ fọwọ́sowọ́pọ̀ kan dẹ́kun ìjínigbé yẹn number 1. ẹlẹ́ẹ̀kejì ó ní pé tí wọ́n bá láwọn ò ṣe bẹ́ẹ̀, pé àwọn sáfẹ́ máa jà lọ ni, right? Èyí rí kò ní ọmọ mi o, àwọn mistake kan máa wà tó máa ṣẹlẹ̀ o. Táwọn mistake yẹn bá dẹ̀ wáyé, àwọn Yorùbá, àwọn àgbààgbà Yorùbá tó yẹ kán báàkì wọn up iná ti ń gbé lẹ́nu sọ̀hún yẹn o. So in case tó bá dìgbà náà wọ́n mọ̀ ní àwọn àgbà Yorùbá ọ̀dá kíníkẹ́ ìgbà tí wọ́n mú kíníkẹ́ tí wọ́n mú Sunday Igboho wọn wá lè sọ̀rọ̀, wọn wá lè jà, no, dá wọn dábọ̀ rẹ̀ ẹni wọ́n gbẹnu sọ̀nù, right? Ìdílé kejì. Ẹlẹ́ẹ̀kẹta ó ní pé gbogbo àwọn tó ń sọ pé Oòduà Republic for the power of tẹ́gbọ̀ ó tí ọmọ tó ń sọ Oòduà Republic kò lè pay you back. ìyà kọ̀ọ̀kan no, mi lè sọ àwọn olówó Yorùbá ò tó yẹ pé yẹ̀sùn ìjọba ṣàpapín o, but táwọn olórí Yorùbá ò bá jà àbí tán bá lára àtàkàn tí ó mọ̀ fún wọn tough time, wọn ní any reason láti ṣe nǹkan tó dáa kankan fara lé wọn. Torí the only reason náà máa fi ṣe nǹkan tó dáa fara lé wọn ni pé òkè bó ni Fúlàní àbí Ìgbò àbí whatever tó fẹ́ di president táwọn náà dẹ́fẹ̀ẹ́ dì bóyá irú àwọn Tinubu yẹn náà, báwo ni wọ́n ṣe ní gain loyalty àwọn Yorùbá máwọn lọ́wọ́? Ìní òfin máwọn náà fẹ́ ṣe dáadáa fún àwọn èèyàn wọn, right? tó bá yẹ pé àwọn náà ń control everything tó yẹ pé anybody ò lè trespass, wọ́n rí everybody kó ń papá mára, ibi ò bá pààyàn kú inú country náà ló ṣì wà. Àwọn àdè máa wo epo, wọ́n máa wọ everything, wọ́n máa tà á, wọ́n máa tà overseas, wọ́n máa dáwó àpò. Ọmọ Odùduwà àbọ̀mọ Yorùbá tí ò bá ní decent life kò ní decent life láyé etí ènìyàn. Ẹ̀yẹn wóoru trader money or whatever, even though owó yẹn kéré, àwọn ìyá lọ́jà nǹkan the point ẹ̀yẹ́ wò gbàtàn pín owó yẹn ń gbà yẹn, ẹ̀jẹ̀ ń site kìíní yẹn, ẹ̀ wò gbàtàn pín owó yẹn ń gbà yẹn tí Buhari pín owó yẹn fáwọn ìyá lọ́jà, even though it's a peanut, it's a nonsense amount of money, but the point is still that lẹ́yìn tí ó ṣòṣèlú tí ò bá wọn jókòó mẹ́tẹ́lì òṣèlú, wọ́n lọ ń pín owó yẹn fáwọn èèyàn lọ́jà ní kún wọn fòṣèlú tó o. Èèyàn mélòó tí ò jókòó òṣèlú tí ò bá wọn jókòó mẹ́tẹ́lì olóṣèlú wò ní ló ti jẹrú èrè yẹn directly from the government. Mi sọ̀rọ̀ free education, mi sọ̀rọ̀ gbẹ́gẹ́ ní ló ti jẹrú èrè yẹn directly, ló ti rí irú benefit ni directly from the Nigerian government. Ó dé èèyàn mélòó, ó dé ẹ̀mí ìlú tí irú ẹ̀ ṣẹlẹ̀. Ṣé ẹ rò pé tán bá gbé owó yẹn through àwọn Tinubu bẹ́ẹ̀ billions of naira yẹn tán bá gbé fáwọn Tinubu pé tán pín fáwọn àwọn aráàlú, ṣé ẹ rò pé owó yẹn máa wà eventually distributed tó máa ṣe distribute yẹn? Ṣé ẹ rò pé ó máa dọ́wọ́ àwọn tó fẹ́ fi ṣòwò, àwọn ìyá lọ́jà, àwọn ìyá aláta tó fẹ́ fi ṣòwò, tó fẹ́ fi tàtẹ́ ṣe ẹlòmíì gba 10,000 naira, àwọn èèyàn run business with 5,000 naira in Nigeria. A lè sọ pé àwọn èèyàn kù sí ẹ nípa àwọn èèyàn. The point is still that, like, look, at that point in time, they are able to do something about it.
ṣẹlẹ̀ pé tó wọ́n yẹn bá gbà tú àwọn Tinubu tú àwọn Yorùbá leaders wá tí wọ́n ṣe pé wọ́n gbé wọ́n nǹkan tó bá fẹ́ ṣe nǹkan tí ìjọba fẹ́ ṣe fún kálukú wọ́n ṣe fún kálukú directly gbogbo survivor fund nǹkan tó ń pín BVN ní kálukú náà fi ń pín wọ́n fi party whatever pín torí wọ́n mọ̀ pé àwọn aráàlú yín àwọn olórí yín jẹgúdújẹrá ni wọ́n àwọn yín lẹ́fẹ́ wọ́n lọ lead yín Biafra bẹ́ẹ̀ bá yín Biafra gbogbo nǹkan tó ń wà nílẹ̀ Yorùbá yín tó ń kó làbújá tó wá jẹ́ pé ńgbà wọ́n bá fún bí ìgbà pé wọ́n wà kan 100 wọ́n wà lọ kíní wọ́n wà lọ Àbújá right wọ́n wá mú 50 nù ẹ̀ wọ́n fún àwọn gómìnà yín nínú 50 ìtàn fáwọn gómìnà yín gan 1/50 ni làwọn gómìnà yín fi jíṣẹ́ gbọ́n wá rí pé òkè 1/50 làwọn gómìnà yín fi jíṣẹ́ àbí wọ́n sì rí pé òkè o ìpọ́njú ti fẹ́ pa ẹ̀yin mẹ̀kúnnù o kò sí wàhálà nínú 50 tó wà lọ́wọ́ tiwa o gbé jẹ́ pé ká làwọn náà wọ́n wá mú àwọn gómìnà yín gangan 1% náà 1/50 náà fún yín o wọ́n wá mú 5/50 àbí 10/50 wọ́n wá rún lé ẹ̀yìn kìíní lọ tí ò bá sí outsider yẹn tó ń fún wọn tough time yẹn ṣe rò pé àwọn escape route kọ̀ọ̀kan yẹn ṣe rò pé wọ́n wà or else you common people will be stuck in Nigeria forever. So Yoruba Republic is trash. Nàìjíríà dáadáa wọ́n tí ò ní làákà yẹn. Ẹ má gbàgbé àti subscribe o ẹ follow mi o.